A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Gẹ́gẹ́ bí ọ́fíìsì wa, Al-Quran, òun náà ni ìwé tí ń ṣàlàyé gbogbo ètò bá ṣe lo ìgbésí ayé wa, bá ṣe ṣẹ̀sìn fún wa. Mo ní ìpèníjà kékeré kan, àbí ìpèníjà ní tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkídà, kì í ṣe kékeré máa ń ńláńlá ni. Wọ́n wá ní ìpèníjà ńláńlá kan fún àwọn ọmọ ìyá wa, as-Salafiyya al-Wahhabiyya. Ní ìtí ó dàrú, àwa ni Ahlu Sunnah wal Jama'ah, méjì ní Islam pèsè Mùsùlùmí pèsè. Àmọ́ àwọn tí wọ́n pọ̀ jù, àwọn náà ni Ahlu Sunnah wal Jama'ah. Al-Qur'an, àwọn èèyàn wọ́n ń pe àpèmọ́ra tí wọn ò jẹ́, tí wọn ò rí. Eléyìí ò bá ètò ìlànà ẹ̀kọ́ Islam lọ. Ìpèníjà náà tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ ìyá wa, Mùsùlùmí ni wọ́n, àmọ́ laysu min Ahli Sunnah wal Jama'ah. Tó bá já sí wípé ní bí wọ́n ti ń pera wọn nìyẹn. Àwọn máa ń fàsìkò yìí sọ fún wa wípé ní àwọn wo ni Ahlu Sunnah wal Jama'ah. Àwọn Ahlu Sunnah wal Jama'ah, àwọn ni Asha'ira, àwọn ni Maturidiyya, àwọn ni Fudala'u al-Hanabila, àwọn ni Ahlu Tasawwuf. Ìdí tí wọ́n fi ń jẹ́ Ahlu Sunnah wal Jama'ah, a máa mú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ̀ wá lẹ́kùnrẹ́rẹ́ bí àsìkò bá ti ń tẹ̀léra wọn lọ. Àwọn Ahlu Sunnah wal Jama'ah, a ní àwọn masadiru sharia, àwọn ọ̀nà tá a máa ń gbà mú ìdájọ́ ẹ̀sìn. Àkọ́kọ́ ọ̀nà ni al-kitab, which is èyí tó jásí pé ní al-Qur'an. Ẹlẹ́ẹ̀kejì ọ̀nà ni as-sunnatu as-sahihah, hadith sunna yìí tó lálàáfíà. Kì í ṣe gbogbo sunna tó ń pè sunna lálẹ́ fi ti sọ́dọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam, sunna tó lálàáfíà. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀nà ni al-qiyas. Ẹlẹ́ẹ̀kẹrin ọ̀nà ni al-ijma', ìpanupọ̀, ìpaẹnupọ̀ gbogbo àwọn umma sójú kan. Mẹ́rẹ̀ẹ̀rin yìí ọ̀nà ni àwa Ahlu Sunnah wal Jama'ah la fi ń ṣe ibùmújáde ètò òfin Ọlọ́run Ọba gẹ́gẹ́ bí ìjẹ́ Mùsùlùmí wa. Ó wá ṣe ní láàánú pé láwọn kan wá kóra wọn jọ, wọ́n dé lọ́wọ́ gbẹ̀yìn. Ọwọ́ gbẹ̀yìn tí wọ́n dé yìí, wọ́n ní kìyàs àwọn ò nílò, ìjìmáù àwọn ò nílò. Ní táwọn olù náà ni pé ní al-kitabu wa sunnah, al-kitabu wa sunnah. Fine. Àwa tá a jẹ́ Ahlu Sunnah wal Jama'ah, kí gbogbo kìyàsù náà yóò lọ lórí ìtẹ́ ẹ bá fẹ́ fi wọn nǹkan, ẹ fi wọ́n lórí kí ní bẹnu Qur'an ni. Ẹ dẹ̀ fi wọ́n pẹ̀lú hadith Ànábì Muhammad. Wọ́n ní méjì wọn. Àwa tá a jẹ́ Ahlu Sunnah wal Jama'ah, a ní àwọn ìmáàmù mẹ́rin. A ní Maliki, a ní Hanafi, a ní Shafi'i, a ní Hanbali. Àwa Ahlu Sunnah wal Jama'ah ni. Ó wá sí ní láàánú wípé èyí tó ga jù nínú ẹ̀sìn Islam wa, òun náà ni àkídà, òun náà ni tawhid. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí Ọlọ́run tọ́lọ́run rán níṣẹ́, tawhid Ọlọ́run fi rán wọn níṣẹ́, ìmọ̀ Ọlọ́run lọ́kan. Gbogbo ń tá a fẹ́ sọ nípa tawhid, Ọlọ́run parí ẹ̀ sínú Suratul Ikhlas láti bẹ̀rẹ̀ dópin. Bọ̀tílẹ́ni, ànábì sallallahu alaihi wasallam tí Ọlọ́run fi Kùránì rán kò pariwo kankan fún wa tó ju tawhid lọ. But lẹ́ni nínú súnà, nínú àdísì Ànábì Muhammad sallallahu àríkà nínú àdísì wípé ní man ahdasa fi amrina hadha, ẹni ó bá dáadáalẹ̀ tó bá introduce nǹkan míì ma laysa fi amruna, táà lọ́wọ́ ń bẹ̀, táṣẹ wa ò sí ń bẹ̀, àṣẹ tání, àṣẹ Ànábì Muhammad tọ́lọ́wọ́n bó pàṣẹ rẹ̀, fa huwa raddun, á dá padà fún. Wa kullu bid'atin dalalah, gbogbo tí ma sì ń jẹ́ àdádálẹ̀ ọ̀nà ànú ni. Wa kullu dalalatin finnar. Mo fún mọ àwọn ẹni táwọn yìí, àwọn ò gbà wípé bídíà méjì ní bẹ, bídíà ní bídíà ń jẹ́. Orí agbẹ́rin rẹ̀ náà ni mo fi fẹ́ mú orí agbẹ́rin àgbọ́yé wọn ò ní mo fi fẹ́ mú ìpèníjà yìí wá. Àwa rí bẹ́ẹ̀. Ìyẹn ni wípé èyíkéyìí ẹ̀sìn, èyíkéyìí tí wọ́n bá ti ṣe táà ti rí àyà fún nínú al-Qur'an tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ó ṣàlàyé rẹ̀ fún wa, tí wọ́n sì ṣe lójú rẹ̀, bídíà ni.
ọ̀rọ̀ àkídà ó wá kọjá bẹ́ẹ̀ challenge mi lélẹ̀ gbogbo àwa tá à ń jẹ́ Ahlu Sunnah wal Jama'ah gbogbo wa pátá lágbà yí pé ní tawhid kò pé méjì kò sì pé mẹ́ta tawhid kan náà ni tó bá ti lọ ọgbọ́lọ́ngbọ́ náà ni. ààrí nínú àdíìsì kan tó lálàáfíà àbí tí ò lálàáfíà tá Nábì pín tawhid sí mẹ́ta ààrí àyá al-Qur'ani tó pín tawhid sí mẹ́ta tawhid kan tawhid náà ni. tó bá wá rí bẹ́ẹ̀ tawhid kan yìí òun wá ní gbogbo àwa tá a jẹ́ Ahlu Sunnah tí population wa jẹ́ bí 1,900,000,000 98 or 99% mùsùlùmí ayé ni tawhid yìí ni wọ́n nígbàgbọ́ sí kì í ṣe tawhid mẹ́ta lọ́kan. èwo ni tawhid mẹ́ta lọ́kan ẹ̀ máa yá wa nínú Islam. kí ló fa ìpèníjà yìí ẹ̀rù ń bà wá inú ń kọ wá nílẹ̀ Yorùbá torí pé ní gbogbo bí tí wọ́n ti ń ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ láyé tawhid yìí tó jẹ́ mẹ́ta lọ́kan yìí òun ni wọ́n ń lò láti lè fi ta ẹ̀jẹ̀ mùsùlùmí ẹgbẹ́ wọn sílẹ̀ ìtí ń kó wá lóminú ni ẹ. mo fi wá pé gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ Salafiyya Wahhabiyya tí gbogbo ẹni tí ó bá ti nígbàgbọ́ nínú tawhid mẹ́ta lọ́kan yìí Salafiyya Wahhabiyya ni. ìdí rẹ̀ yìí kán mú fún mi kán sọ fún mi ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú al-Qur'an tó pín tawhid sí mẹ́ta ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú sunnatu sahiha tó pín tawhid sí mẹ́ta tá a bá wá rí tánàbí ò pín tawhid táwọn sahaba ò pín tawhid àwọn tabi'un tí wọn ò pín tawhid àwọn as-salasatul qurunil mufaddala àwọn 300 àwọn ọgọ́rùn ọdún mẹ́ta tó tẹ̀léra wọn táàrí kankan nínú wọn tó pín tawhid ọgọ́rùn ọdún kẹrin ààrí nínú wọn tó pín tawhid ọgọ́rùn ọdún karùn-ún ààrí nínú wọn tó pín tawhid ọgọ́rùn ọdún kẹfà ààrí nínú wọn tó pín tawhid. ẹ wá bá ń béèrè lọ́wọ́ wọn èwo ni sálàfù tí wọ́n ń rì fáà sí nínú àwọn tó pé àwọn ọgọ́rùn ọdún mẹ́ta ẹni sálàf gbogbo àfáà tó kọjá ọgọ́rùn mẹ́ta àwọn kì í ṣe sálàf àwọn náà yìí ṣe sálàf Abul Hasan al-Ash'ari nínú sálàf ló wà wọ́n bí ní 260 ó kú ní 324 260 ìjìríyà ó ti kó sínú ọgọ́rùn ọdún kẹta ẹlẹ́ẹ̀kẹta. Abul Mansur al-Maturidi ó ti kú òun náà kú muhasiru lòun pẹ̀lú Abul Hasan al-Ash'ari. tó a bá ń dọkọ sálàfì Maliki nínú sálàfì ló wà Ambali nínú sálàfì ló wà Shafi nínú sálàfì ló wà Abu Hanifa nínú sálàfì ló wà èwo nínú wọn ló pín tawhid sí mẹ́ta. tawhid yìí òun wà ní tawhid kódà nínú àwọn tírà míì níbi tí ọ̀sẹ̀ ti sí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọ́n pe tawhid ní tawhid tó wà bloody tawhid qabilun lid-dima tawhid tó yẹ pé ní ìmọ̀ gbẹ̀jẹ̀ ni kí ni ìdí tí fi gbẹ̀jẹ̀ kí ni tawhid mẹ́ta tí mo ń sọ yìí tawhid rububiyya tawhid uluhiyya tawhid asma'i wa sifat. tawhid rububiyya wọ́n nígbàgbọ́ gbogbo bí tí mùsùlùmí ti gbógun ti mùsùlùmí ẹgbẹ́ ní gbogbo ayé ní nǹkan bí ọgọ́rùn ọdún mẹ́jọ àbí mẹ́sàn-án sísìn lẹ́pẹ̀jù ọgọ́rùn ọdún mẹ́fà àbọ̀gọ́rùn ọdún méje sísìn tán ti gbógun ti ra wọn láyé pé mùsùlùmí kojú mùsùlùmí tán fi para wọn orí tawhid yìí ló pilẹ̀ rẹ̀. tawhid yìí torí pé ní wọ́n gbà yí pé ní ẹni tó bá ní tawhid rububiyya kò síyàtọ̀ láàrin òun pẹ̀lú kùfàrù Quraysh àwọn kèfèrí Quraysh tí wọ́n gbógun tànàbì tí wọ́n gbéjà tànàbì wọ́n nígbàgbọ́ wípé ní àwọn náà ní tawhid tí wàhálà bá ṣẹlẹ̀ sí wọn wọn ò ní pé nǹkan kan míì àyàfọ́ Ọlọ́run Ọba ẹbọ ni wọ́n sì ń ṣe tẹ́lẹ̀ òòṣà ni wọ́n ń ṣe tẹ́lẹ̀ àmọ́ gbà tí wàhálà ṣẹlẹ̀ wọn ò pé nǹkan míì Ọlọ́run ni wọ́n pè wọn ò pé òòṣà wọn mọ́ wọ́n wá ń fi ìgbàgbọ́ tí mùsùlùmí ti ń kírun ti ń gbààwẹ̀ tó náà nígbàgbọ́ nípa Rabbul Alamin alhamdulillahi Rabbil Alamin wọ́n fi wá fi wé kèfèrí Quraysh. ìyẹn ló mú kí wọ́n fi dìde ká máa gbógun ti mùsùlùmí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ànábì tó gbógun tí Ọlọ́run rán níṣẹ́ fún 23 years ọdún 23 ogun tó jà wọ́n pín sọ́nà méjì
àwọn kan bẹ saraya àwọn kan bẹ gazawat gasu nìyí tó lídì saraya nìyí tó ràn yàn lọ tá a bá pa méjèèjì papọ̀ bóyá 17 ní gasu 27 ó náà ní saraya méjèèjì yìí kò tí ì wọ 47 ọ̀nà 43 ni ó gbó 43 yìí kò sí kankan tó gbógun ti mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ nínú rẹ̀ defensive ni ó fi dáàbò bo àbí nígbà táwọn kèfèrí bá ń lérí bí wọ́n bọ̀ wá bá ń jà ṣé mùsùlùmí ó wá jòkó lẹ̀ sílẹ̀ yóò máa ran kàn yín pé ní Ọlọ́run bẹ níbẹ̀ yóò dáàbò bo wa ṣé mùsùlùmí ó dìde láti lọ lè dáàbò bora rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ ní ọ̀tọ̀ kéèyàn jẹ́ Salafiyan ọ̀tọ̀ Salaf ni àwọn tó ṣẹ̀mí ní 100 ọdún mùsùlùmí tó ṣẹ̀mí l100 ọdún mẹ́ta ní táàmù ní mùsùlùmí títí islamiyya ni mò ń sọ yìí o Salaf ni àwọn tó ṣẹ̀mí láàrin 100 ọdún mẹ́ta kéèyàn máa wá jẹ́ Salafiyan ìyẹn ni wípé ní ń ṣe bí àwọn ẹni tó ṣẹ̀mí láàrin 100 ọdún mẹ́ta tàkọ́kọ́ mo fi sọ wípé ní mo wá challenge mo wá pè wọ́n níjà pé kán bá wa sọ ṣé bídíà ni tẹ̀ksímù tawhid àbí kìí ṣe bídíà ṣé dásà ni tẹ̀ksímù tawhid pípín tawhid sí mẹ́ta ṣé sádàdálẹ̀ ni àbí wọ́n gbé nǹkan tuntun wọnú ẹ̀sìn tánàbí ò mọ̀ sí àbí kìí ṣe bẹ́ẹ̀ kán sọ fún wa. tá a bá wá sọ àwọn tí wọ́n pọ̀ jù láyé nínú mùsùlùmí òun náà ní Ahlu Sunnah wal Jama'ah ànábì sì jẹ́ oyè wa pé ní la tajtami'u ummati ala dalala àwọn èèyàn mi àwọn àlùmọ̀ mi wọn ò ní kójọ wọn ò ní pọ̀ lórí ọjọ́ náà nù wọ́n wá béèrè lọ́wọ́ wọn sí gbogbo 1.9 billion mùsùlùmí ayé yìí so orí ọjọ́ ọ̀nà ànù láwà ẹ̀yin tẹ́ ìwájú bíi 10 million 5 million ẹ̀yin lọ́wọ́ mọ̀nà tá ànábì sì sọ fún wa sallallahu alaihi wasallam pé tó bá dìbẹ̀ yẹn tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ tí àpẹẹrẹ tó bá ṣẹlẹ̀ ànábì ní fa alaykum bil jama'a ibi tí àwọn jama'a bá dúró sí ibi tọ́pọ̀lọpọ̀ yẹn bá wà wọ́n lẹ́ni káyọ̀ wá ẹ má lọ tì yín lọ́tọ̀ọ̀tọ̀ àwọn àwọn jama'a àwọn as-sawadu al-a'zam àwọn tán pọ̀ jù tán wà lójú kan àwọn wo ló wá pọ̀ jù challenge lélẹ́yìí mo fẹ́ ẹ dá mi lóhùn pẹ̀lú ẹ̀kọ́ torí ilẹ̀ Yorùbá ò lè lajú lẹ̀ nígbà tí professor kan jáde tó ní àwọn kèfèrí ní ẹ̀kọ́ àwọn kèfèrí ni wọ́n ti bọnú Islamic religious knowledge tí wọ́n fi ń ṣe exam fáwọn ọmọ àwọn tí wọ́n sì ṣètò kọ̀ríkúlọ́ọ̀mù yìí àwọn àṣàyíra ni wọ́n nǹkan mẹ́rin gbogbo àwọn tán wà ní instance islam sọ wọ́n mọ ọmọ tí mò ń wí pé ní tán bá sọ pé ní mélòó ni àwọn sources àwọn ọ̀nà tán gbà sí ìdájọ́ ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n kà fún wọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n fẹ́ yọ kúrò wọ́n fẹ́ yọ méjì kan yọ kìíyà gbogbo nǹkan ni wọ́n yọ tẹ́lẹ̀ bá sì ń wá ẹni tí ń parọ́ láyé irọ́ àwọn tí wọ́n good nínú tahrif tasyif yuharrifuna al-kalima an mawadi'i àwọn tí wọ́n máa ń ọ̀tọ̀ ní tọ́lọ̀ ń sọ ọ̀tọ̀ ní tó sọ iṣẹ́ àwọn ọwọ́ Yahudi ni tó bá lè sọ fún wa torí pé ní ọ̀pọ̀lọpọ̀ secondary schools tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ tó jẹ́ private secondary school lẹ́nìí tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ ní tàwí di ẹlẹ́jẹ̀ yìí tán fi ibi títí ń bẹ̀rẹ̀ nìyẹn Saudi kán tó lè sọ yí pé ní àwọn change àwọn fẹ́ máa review curriculum wọn in tó kó bá wọn láyé òsì kẹsẹ́ kékeré so torí bẹ́ẹ̀ à ń fi àsìkò yìí a fi ń sọ fún wa àsìkò ìfijáàrò ilmi láwàyí ìfijáàrò ilmi mẹ́rin rẹ̀ wá káfí làákàyè àti tó wà nílẹ̀ nínú mímọ̀ káfí yẹ̀wò ẹni tí ò ní làákàyè ò lè dá sọ̀rọ̀ mímọ̀ eléyìí sọ̀rọ̀ àgbérùgbésọ̀ copy and paste no àgbọ́yé rẹ̀ nínú tọ́lọ̀ ń sọ yẹn in tí àṣàyẹ́rà fi jẹ tó fi ta gbogbo wọn yọ nìyẹn torí bẹ́ẹ̀ a máa retí torí pé ní ìta ṣe níjẹ ìta a fi dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni response ló ń fi láti máa fèsì lórí eléyìí tá a wí ló máa dìtàmì nǹkan bẹ́ńlẹ̀ púpọ̀ lórí wípé ní aláwọn gbogbo àwọn Asia gbogbo àwọn jamiatu ayé ẹ wò ó lápèjúwe náà ní Morocco àwọn jamiatu pọ̀ ní Morocco láwọn universities mazhabi wo ni wọ́n ń lò ní àwọn jamiatu Asia ní Morocco yẹn Ash'ari ni wọ́n wà ní Tunis wọ́n wà ní Jazair wọ́n wà ní Sudan wọ́n wà ní Libya wọ́n wà ní Iraq wọ́n wà ní Syria wọ́n wà káàkiri why tó wá já gbogbo ẹni tó bá tí ìbá ti pé wọ́n fẹ́ dá wàhálà wọ́n fẹ́ dá fìtínà kalẹ̀ kí ló lè mú kí wọ́n dé lójijì kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ iṣẹ́ táwọn èèyàn ti ṣe
ẹ̀yin mùsùlùmí mo fẹ́ kẹ́ ronú sọ̀rọ̀ yìí o eléyìí sọ̀rọ̀ pé àwọn kan bá làwọn jà wọ́n bá làwọn jà a gbọ́dọ̀ sọ heritage wa tùrọ́ọ̀sì wa ogún wa a gbọ́dọ̀ mójútó a gbọ́dọ̀ dáàbòbò kí ló gún gbogbo àwọn mùsùlùmí ayé òun náà ni àṣàyírà òun náà ni Islam à ń pe àṣàyírà ní àṣàyírà ó kọ́ lásán páàsì ni mọ́níájú àwọn sálàf ẹ gbàgbé ó kọ́ bí Málìkì ṣé ẹ̀sìn Málìkì là ń sìn ni àwọn táwọn tẹ̀lé Málìkì ní fíkì nísìn ṣé ẹ̀sìn Málìkì là ń sìn ni ṣé nítorí pé Málìkì Ọlọ́run fi iṣẹ́ fíkì yẹn sí ọ̀gángan rẹ̀ bẹ́ẹ̀ ni Ṣáfì Ọlọ́run fi Ṣáfì iṣẹ́ ẹ̀sìn ọ̀gángan rẹ̀ eléyìí Ṣáfì ni eléyìí Málìkì ni the same thing náà pé eléyìí àṣàyírà ni eléyìí Màtùrídíyà ni Ọlọ́run fi sí ọ̀gángan wọn ni gbogbo ayé gbogbo almost be 2 billion yẹn ló sì testify bẹ́ẹ̀ náà fi wà lórí ojú ọ̀nà bẹ́ẹ̀ níparí falyashhad thaqalani anni ash'ariyyu. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. If this message brought you value, help us reach more people. Subscribe, say message to communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.